Alágbára lọ́lọ́run bàbá lọ́lá. Alágbára lọ́lọ́run àkàndé lẹ́dẹ̀ o. Alágbára lọ́lọ́run àwọn apọ́sẹ̀lì o. Ṣé bí o ti ṣe Olúwa? Ṣé bí o ti ṣe bàbá o? Ṣé bí o ti ṣe ní ìgbàanì láàrin wa? Ọlọ́run bàbá lọ́lá o. Wọ́n ṣiṣẹ́ ìyanu o. Alágbára kí gbogbo ẹ̀dá lè mọ̀ o. Ọlọ́run ṣì wá sí ibẹ̀ o. Babalọ́lá, Babalọ́lá, ìpè rẹ̀ ò kú o, ìwọ ló sùn. Babalọ́lá, Babalọ́lá, ìpè rẹ̀ ò kú o, ìwọ ló sùn. Ọlọ́run Babalọ́lá o, èmi ṣe bá o, ìbà kì í wọn, àdáṣe nínú wọn. Ọlọ́run Akínyẹlé o, èmi ṣe bá o. Ọlọ́run Médáyé ṣe, Ọlọ́run Akínyẹlé, Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run ayérayé o, èmi ṣe bá o, èmi ṣe bá o, torí pé ó ń gbọ́ àdúrà o, èmi mọ̀ pò sùn. Ọlọ́run Babalọ́lá, èmi mọ̀ pò sùn. Ọlọ́run àkàndé lẹ́dẹ̀, èmi mọ̀ pò sùn. Ọlọ́run 1930 ò dìde nínú agbára rẹ o. Ìpè Babalọ́lá o, ìpè àwọn tí kò dalẹ̀ má jẹ̀mí. Ìpè Babalọ́lá, wàá gbé mi dìde, mo fẹ́ wọnú ògo, pariwo. Ìpè Babalọ́lá, ìpè Babalọ́lá, wàá gbé mi dìde, mo fẹ́ wọnú ògo. Ìpè yìí o, gbé mi dìde, ó ti yá o. Ìpè yìí o, gbé mi dìde. Ayé sọ bẹ́ẹ̀ o, ọ̀run tí sáyẹ̀nsì. Ìpè yìí o, yá gbé mi dìde. Mo fara mọ́ Ọlọ́run Babalọ́lá, ìwọ ń kọ́. Mo fara mọ́ Ọlọ́run Àpọ́stélì, ọ̀rọ̀ èyè yíyẹmí o. Mo fara mọ́ Ọlọ́run Babalọ́lá, ìyèrè o, omi ìyè. Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè, ìyèrè o. Ọlọ́run Babalọ́lá olómi ìyèrè o, omi ìyè, ìyèrè o. Omi la fi ṣèwòsàn. Ó ní inú rẹ̀ gbómi sẹ́gbẹ̀ẹ́ gbàdúrà sí, kásáàmù sí. Agbára ẹ̀ ò dínkù, agbára ẹ̀ ń ṣiṣẹ́, ó confirm. Omi la fi ṣèwòsàn, òkú wálé àná dá láàyè. Omi la fi ṣèwòsàn, òkú wálé àná dá láàyè. Omi la fi ṣèwòsàn, ó gbéná gorí omi. Ọlọ́run Babalọ́lá, iná ò gbọ́dọ̀ kú o, omi ò tún gbọ́dọ̀ gbẹ. Ó gbéná gorí omi o, ó gbéná gorí o. Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Babalọ́lá, iná ò gbọ́dọ̀ kú o, omi ò tún gbọ́dọ̀ gbẹ, omi ò tún gbọ́dọ̀ gbẹ, omi ò tún gbọ́dọ̀ gbẹ. Oúnjẹ o, orúkọ Jésù jẹ́ ju ògùn lọ. Oúnjẹ o, pariwo. Oúnjẹ o, orúkọ Jésù jẹ́ ju ògùn lọ. Oúnjẹ o, orúkọ Jésù jẹ́ ju ògùn lọ. Gbéra lórí ọ̀rọ̀ ayé mi àti ẹ lónìí. Olúwa máa dìde lórí tẹ. Gbogbo ẹnikẹ́ni tó yọ ayé mi àti ẹ lẹ́nu, ó máa run wọ́n dànù. Ó máa kọlù mélòó ní òkúta ìdìbò lónìí. Ó ní ẹni tó bá kọlù ó máa lò lórí. Ó máa kọlù ogun ayé mi, ó máa kọlù ogun ayé, ó máa kọlù ìṣòro wa, ó máa kọlù gbogbo àwọn ọ̀tá wa, á kọlù gbogbo ìdààmú wa, á rọ wọ wọ́múwọ́mú lórúkọ Jésù. Gbéra, sọ pé gbéra, májẹ̀mú gbéra lóde ọ̀run. Gbéra, májẹ̀mú gbéra lóde ọ̀run. Ṣébà, májẹ̀mú gbéra lóde ọ̀run. Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá wa o, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run àwọn. Ará ọ̀run asán pa wọ́n. Ta ló ń perí mi níbi? Ará ọ̀run máa sán pa yín ni. Ta ló ń perí ìwọ náà níbi? Tó perí ọkọ wa níbi, tó perí ọmọ wa níbi, tó ń robi rò wá. Ará ọ̀run máa sán pa wọ́n ni. Gbogbo ọ̀fà tọ́ta, back to sender. Gbogbo ọ̀fà tẹ́ta, mo dá padà sínú ayé kó pa yín dànù. Ọ̀fà kó pọ̀ lọ́fà, èdè kó pẹ́ lédè, àṣàṣì kó pa lásàṣì, ẹ̀fù kó pẹ́ lẹ́sìn. Gbogbo ọ̀fà tẹ́ta sí ni, mo dá padà kó lọ pa yín dànù. Ẹ̀yin dà ẹ̀ tó bẹ́ẹ̀. Ará ọ̀run asán pa wọ́n, pariwo. Ará ọ̀run ó asán pa wọ́n. Oṣó tó ní kí n má ríre ní ìgbà. Ará ọ̀run ó asán pa wọ́n. Àjẹ́ ló ní kí n má ríre ní ìgbà o.
ará ọ̀run o asán pa wọ́n èmèrè tó ní kí n má ríre mi gbà o ará ọ̀run o asán pa yín gbogbo tó ní kí mi àti ẹ má ṣeré lórí ìlànà ara máa pa wọ́n dà sọ pé ara máa pa yín dànù ara máa sán pa yín dànù inú Olúwa ló máa jó yín dànù lórúkọ Jésù èmi àti ẹ a máa ṣe rere láyé ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀ ibi gíga tán là nídìí àmàdé bẹ̀ ire tán ní ànírígbà àmàrígbà ọmọ tá ní àníríbí àmàríbí iṣẹ́ tán láàní ní àmàríṣẹ́ ọwọ́ iṣẹ́ gidi ilé tán náà ní kọ́ àmàkọ̀ àmàralé tuntun mọ́tò tuntun bẹ́ẹ̀ ni connection tuntun idea tuntun máa ya lù wá ibi gíga tán láàní dé láì tó láwọn kan wà nídé tán láwọn ọmọ wà nídé tán ní ìpín wà nídé tán ní ògùn ìrẹ̀wà àti àyọ̀mọ́ wà nídé tán ní iṣẹ́ ìránṣẹ́ wa ti agbára Ọlọ́run gbé mi àti ẹ lọ síbẹ̀ lójú wọn ẹ tó bá ní àmì kọjá máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ní sọ pé oṣó tó ní kí n má ga o àjẹ́ tó ní kí n má ga o máa tẹ̀ yín mọ́lẹ̀ kọjá wọ́n fi wọ́n ṣe é ládàá débi rẹ̀ oṣó tó ní kí n má ga ẹ gbọ́ àjẹ́ tó ní kí n má ga wọ́n fi yín ṣe é ládàá débi rẹ̀ máa tẹ̀ yín mọ́lẹ̀ kọjá kí ni wọ́n fi yín ṣe é ládàá débi rẹ̀ o bá ṣe bí ẹ bó ṣe máa ṣẹ̀ nìyẹn èmi àti ẹ máa ga láyé lórúkọ Jésù àmín.